ANFANI PO NINU BIBO EGBE GEGE BI ATIN SO FUN YIN WOPE NI GELE TI WON BA TI SO FUN E PE OMO ELEGBE NI E KO LO TOJU EGBE OHUN AKOKO TO KOKO MA MU SE NI WOPE KOKO MO NIPA IRU EGBE TI O JE TI O BA TI MO IRU EGBE ELE LO MA TO E SONA LATI LE FUN EGBE NI OHUN TI WON FE KI O MA BA FI EGBE TI E SILE KI O LO MA BO EGBE ELEGBE NITORI PE ENI TI O TOJU EGBE RA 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 ko yato si eni ti o lo nbo egbe elegbe to fi egbe ti e sile eyi lo ma nfa ti opolopo ma so wu pe mo ti bo egbe mi ri yato mo ti bo egbe ko si mi nkan o se nji o le ma je egbe ti e no nbo ti o ba je pe egbe elegbe lo nbo o yato si eni ti ko bo egbe rara nigele ti o ba ti bere si ni bo egbe anfani ti wa ma ri nkan pada fun e nkan ma domoran fun e gbogbo nkan to ti se pelu agidi to tin se tele ti oroju abere si ni ma ri oju wa bere si ni ma ri ona ona ma si ona ma la gbogbo re ti won ti de mole awon egbe abere si ni si fun e oro egbe da bi iku ni iku oni jeun eni ko tun pa ni o le toju egbe ko tun rare mo o le toju egbe ki o ma kan ma sanfani fun e o le toju egbe kan ma gbeja e un le se ma ri opolopo to ba ntoju egbe lore kore to nbo eleda e to se gbo kan to ye ko se elomi eni ti o mo po n ba eja o kun le ma binu e ko de ma ri ja awon egbe ija ti wo gan o mo n pa awon egbe a ma ja fun e ore ti wo gan o mo ona ba ko ma ri pe ona ko nla fun mi nkan ko n lo everything are just good on your own way gbogbo bo se nowo si owo e n to bo se n fa o n ja mo e lowo iyen ni wu pe o n toju egbe eyan ko ni toju egbe ki egbe ma sanfani fo ni torun o egbe oni kaluku awon ni enikeji e awon ni enikeji awon ran ma je bi oluso fun e atoni sona elomi ani elomi anu nsun lala won wa fi ran won ti o ba toju egbe ti o ba sumo won de oni awon ibi kan ti wa sumo awon egbe de to je wo pe ti nkan ba fe sele ni ola wa ri sile leni ti o ba ni eni to sumo e ti wa o da si e to ye ko sa fun awon egbe a fi won ti o ba nlo sibi kan ti jamba ba wa ni waju awon egbe a fara won ni ami ara so e bo ba se nsumo awon egbe yi to se nbo won si to se nsumo won be lawon na ma sumo e ko si eni ti o ba ntoju egbe ti ko ni ri anfani latara won gbogbo nkan ma lo bo se ko lo koda awon to sumo e gan wa je anfani latara e nitori pe to ba da fun won a ton ba ri pe eni to ba da fun e o di dodo ki won je ki o da fun eni yen olodumare asanu wa anfani wa ninu ki a ma toju